My Yahoo. Ela é mega meu. Olha, Àwọn aláìsẹ̀ lẹ́gàn ń padànù. Àfa Pọ́ńṣì bá ń tẹ̀síwájú sí kàpáì túmárí márí tù pààkò. Yàwú-yàwú. Kọ́lọ́mọ́jẹ́ ẹ̀ka dá mú. Àbí kọ́lọ́mọ́mọ́ já ní àrùn fẹsẹ̀ sí. Ibi tó jẹ́ káwọn kan wà kan kó gbogbo tẹ̀ mú wọn. Àbẹ̀ ẹ̀rọ ọlọ́run ẹ̀ rílu wa. Ẹ wo ẹ fa àwọn yàwú rẹ̀ kẹ́ ẹ dojú kan kan tó ń se wá lu ẹ̀ yìí. Kẹ́ ẹ jẹ́ kókó lọ padà wálé. Kí ni sọ? Àbágbà, orí mi ò, ìyá mọ̀ jẹ́ mi ò, ọmọ ìlú mi pọ̀. Àbẹ̀ ìyàwó mọ̀. Àbẹ̀ ẹ̀rọ ọlọ́run ẹ̀ rí wa. I'm a yahoo. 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 I